tell all your friends I love. I look nice, but hello Bọ́lájí. Olúwa. Ó jáde. Ọ̀gbẹ́ni. Ó sọ fún jẹ́ pé nígbà tó fẹ́ fẹ́ ọmọ mi tí bá ti lè pé àgò kan wá ṣe kíni wá dá mi lóhùn. Mo fẹ́ lọ sáyé lọ sí Èkó nísìn. Wá sábì machine gbé mi lọ. Màá dúró dé junction máa dúró dé nísìn. Ó ń bọ̀. Tó bá pé mo lè pa ẹ́ o. Ó yàtọ̀ mọ́ bàbá ìyàwó tó ní. Mo lè ṣe kíni I can kill you. Má pẹ́ o. bad belly people know I make a shine up there. Mami when you feel it, I told you borrow that only ṣàlàyé. Oh yeah, ọkàn mi balẹ̀ nítorí mo lọ́lọ́run. Ó ní máa ní ṣọlá kò sẹ́wọ̀n. Ọmọ ó máa dúró ìyọ́n bí a máa ní látàrọ̀. Olóṣù bàbá ìyàwó mi máa ní lónìí tó wá lórí bàbá ìyàwó ẹ̀. Ṣé o mọ orúkọ ẹ̀ ṣá? Ìdẹ̀ mọ orúkọ bàbá yẹn gan. Kí ló kọ? Bọ́lájí ni. Mi ò gbọ́. Bọ́lájí ni. Àgbọ̀dọ̀ kọ Yéwándé. Bẹ́ẹ̀ ni bàbá. Lẹ́nu ẹ̀. Wà á fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kan ẹ́ fẹ́ bẹ̀ sọ̀rọ̀ wá. Ọmọ fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ọmọ bàbá rẹ̀ bí wọ́n ṣe sùn fẹ́ bẹ̀ sọ̀rọ̀. Ayé mi tèmi bá mi. It is what it is. It is what it is. Ẹ ń bàbá wèrè. Ẹ ń bàbá wèrè.